Ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn odi, mo kí yín o, a kú dédé àsìkò yìí. Bó o ní ọdẹ ọdún bí? Ẹ jọ̀ọ́, ta ló ṣe gbogbo orílẹ̀-èdè báyìí ta la ṣe gan? Ọmọ Nàìjíríà ní tilé toko, ṣé rí tá bá ń sọ pé nǹkan sì ti ń fara rọ díẹ̀díẹ̀, ó láwọn ibì kan tó jẹ́ pé nǹkan ò fara rọ. Àti pé nígbà míì àwọn nǹkan téèyàn bá rò pé òun máa bá tí ò bá bá tó wá ń wò pé bó láyé ṣe rí báyìí, á máa fọ́yàn lórí. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń fọ́yàn lórí gan ni o. Gbogbo àìsàn ló ń mú wá sí àgọ́ ara èèyàn. Inú ń run orílẹ̀-èdè Nàìjíríà fúnra ẹ̀, orí sì ń fọ́, ẹ̀dọ̀ ń dùn ún. Ta ni dókítà tí ó wò ó sàn? Ọ̀kan ṣoṣo ní Nàìjíríà, ọ̀kan ṣoṣo ní Nàìjíríà, ọ̀kan ṣoṣo ní Nàìjíríà. Ṣùgbọ́n àwọn tó ń pariwo ọ̀kan ṣoṣo yìí ti pín yẹ́lẹyẹ̀lẹ nínú èròǹgbà térò wọn ò sì dọ́gba. Tá a bá fẹ́ jọ parọ́ fúnra wa ló kù. Èrò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni nípa orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ni bá ń sọ pé yóò dà, ó sì máa dà. Ẹni à á sọ fún ẹ pé gbàgbé ẹ̀, kò jọ, má sọ mọ́ láéláé. Kì í ṣe orílẹ̀-èdè ni ò lè dáa, ṣùgbọ́n àwọn tó wà nínú orílẹ̀-èdè ṣé wọ́n ṣetán láti dáa? Ṣé àwọn ẹ̀yà tí wọ́n pera wọn ní ọ̀kan ṣoṣo yẹn wọ́n ṣetán láti ronú bákan náà? Ṣé Ọlọ́run dá wọn bákan náà? Ṣé ó yẹ kán jọ jẹ́ ẹyọ kan ṣoṣo? Ẹ̀yin bàbá wa, kí n tiẹ̀ tó padà sórí yẹn, àwọn bàbá wa, àwọn Afẹ́nifẹ́re, nínú ìròyìn tí mo gbọ́ láàárọ̀ yìí, wọ́n sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àwọn agbésùnmọ̀mí Afemisofo tí wọ́n lọ ká àwọn ọdẹ aṣọ́gbó mọ́, tí wọ́n ní wọ́n pa èèyàn mẹ́rin. Wọ́n á sọ̀rọ̀ Afẹ́nifẹ́re, ẹ kúṣẹ́. Ṣé ò ti yá jù láti máa sọ̀rọ̀ lórí àwọn agbésùnmọ̀mí, láti máa pe ìjọba ṣàkíyèsí? Ṣé ẹ rò pé ó ti yá jù? Àbó ti pẹ́ jù ni? Má ṣe. Ṣé ẹ rí etí wa yìí, k'Ọlọ́run Olódùmarè kó má jẹ́ kí n tó bá gba etí ọ̀tún wọlé kó gba tòsì jáde. Lásìkò yìí gangan, a gbọ́dọ̀ ní etí ìgbọ́rọ̀. Àwọn nǹkan kan wà téèyàn máa ń ṣe, nǹkan tó dáa ni o, ṣùgbọ́n tó máa ń bọ́ sẹ́yìn. Ọdún wo làwọn aráabí ti bẹ̀rẹ̀ ìgbésùnmọ̀mí ìfẹ̀míṣòfò? A dẹ̀ ń pariwo pé ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ̀. Wọ́n wá ń sọ ní ìsìn wípé bó tiẹ̀ sì jẹ́ pé ó wà ní òkè ọya lọ́hùn tẹ́lẹ̀, ṣó ṣẹ̀ṣẹ̀ débi ni? Àwa ń pariwo lórí ìkànnì káàkiri pé mọ̀kànmọ̀kàn lóye kàn o. Àwọn aráabí yìí sáǹpù ni wọ́n ń ṣe ibi tán wà o. Ẹ má jẹ́ kán dẹ̀mí ọmọ Yorùbá légbodò. Ẹ já tètè fẹsẹ̀ ẹ̀yìn délé o. Ìjọ́ tẹ́ ti ń lọ ọ̀dọ̀ ààrẹ, ṣé ẹ bá wọn sọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá? Mo béèrè ni o, mi ò bú yín o, mi ò kàn yín lábùkù o. Afẹ́nifẹ́re ni yín o. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ́ ẹ wà ń bẹ̀, tó bá jẹ́ pé ẹ bá wọn sọ̀rọ̀ ètò ààbò rí nílẹ̀ Yorùbá, ó kù díẹ̀ káàtó. Tẹ́ ẹ bá dẹ̀ bá wọn sọ rí, ó fẹ́ dàbẹ̀ ni pé ìròyìn ò gbé pé nínú ọ̀rọ̀ tẹ́ lọ bá ààrẹ sọ lásọ̀rọ̀ òkèrè. Bí ìròyìn ọ̀bá sì ti gbé, àwọn ò mọ̀ pé ẹ bá wọn sọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé àwọn èèyàn máa ń pariwo, wọ́n máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ tó jẹ́ tilẹ̀ Yorùbá tí wọ́n máa ń sọ wípé wọ́n ti di òṣèlú. Àwọn àkóbá tí ọ̀rọ̀ òṣèlú tó máa ń kó bá àwọn ẹgbẹ́ tàbí ìran leléyìí tí wọ́n máa ń fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣòṣèlú. Nígbà tá a bá rí òótọ́ ọ̀rọ̀ tó korò tá a lè sọ nítorí n tá a fẹ́ jẹ́, tá a bá jẹ́ tán, ṣá máa jẹ́ títí ayé ni?
oníkálukú tó ti lọ nínú àwọn bàbá wa tí wọ́n dá Afẹ́nifẹ́re lẹ̀, wọ́n ti lọ, wọ́n ti kú ònú ayé yìí, tó ń kálukú ṣe náà ó wà lákọọ́lẹ̀. Wọ́n wá ó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ jáde ẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ gidi lẹ sọ níwájú Ọlọ́run àtèèyàn, ṣùgbọ́n ẹ má jẹ́ kírú ẹ̀ ò máa pẹ́. Omi ti fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu báyìí, ṣé bẹ́ẹ̀ ní alukoro, ẹ lálukoro lóòrèkóòrè, ẹ tiẹ̀ jẹ́ ká rí wípé wọ́n ń ta ìjọba lólobó. Ara nǹkan tẹ́ ẹ wà fún nílẹ̀ Yorùbá nìyẹn. Èmi ò wá bú yín o, torí bàbá wa lẹ jẹ́, ṣùgbọ́n àwa pè ń ṣàkíyèsí ni. Ẹ má jẹ́ kí igi mú ẹlẹ́dẹ̀ máa wọgbà. Tí igi mú ẹ̀ bá ti wọgbà, gbogbo ara ẹlẹ́dẹ̀ ló ti wọgbà. Àwọn nǹkan kan wà, ẹ jẹ́ á máa ṣe lásìkò kó lè bá a níyì ni. A fẹ́ rí yín wájú. Ẹ kó àwọn ọmọ ẹjọ́, ẹ bá bàbá wa ààrẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho. Àbẹ́ ti sọ tí ròyìn ògbé náà ni. Ṣáwọn tẹ́rọ́rìstì yìí, gbogbo ọ̀ràn tí wọ́n dá ní ìsìn, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ ti Sunday Ìgbòho. Ọ̀ràn táwọn tẹ́rọ́rìstì tí wọ́n ń dá, èyí tí Gúmi ń dá lọ́wọ́lọ́wọ́, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ Sunday Ìgbòho. Kí ni Sunday Ìgbòho ṣe? Ọ̀nà wo lẹ fẹ́ gbà pèsè ètò ààbò nílẹ̀ wa? Ṣé a lè gbébọn? Wọn àpúrúfù bọn, àwọn tí wọn ò dẹ̀ àpúrúfù bọn fún tí wọ́n ń gbé, wọn ń ṣọmọlúàbí bíi tiwa. Tí wọ́n bá dẹ̀ ríbọn lọ́wọ́ ọmọ Yorùbá lásìkò yìí gangan tí ẹ̀ bá, òun ni wọ́n fi rọ́pò Fúlàní. Bọ́mọ Yorùbá bá jẹ́ darandaran tó bá lòbọn tí ẹ̀ ọ́ bà, then báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe? Kí lè la ṣe? Níbo lọlọ́kọ̀ yìí ń wà wá lọ bí orin bàbá wa King Sunny Adé? Níbo lọlọ́kọ̀ Yorùbá, níbo ló ń wà wá lọ? Pàápàá jùlọ ọlọ́kọ̀ ẹ̀yìn aṣíwájú, níbo ló ń wa ìran Yorùbá lọ? Ọlọ́kọ̀ àwọn ìjọba wa, àwọn olóṣèlú wa, níbo ló ń wa ìran Yorùbá lọ? Ìsàlẹ̀ omi, etí òkun, inú ibú, àbílẹ̀ ìlérí. Ṣé gbogbo ẹ̀yin tá a dákọ̀ yìí kì í ṣe pé ẹ fẹ́ lọ dà wá sínú omi? Ẹ̀yin ọmọ Yorùbá, bàbá dákẹ́ tààrẹ ní bá ní dákẹ́ ni. Wọ́n ti bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. A sì sọ fún yín wípé Olúwo kó Fúlàní wọ̀lú Ìwó, ó lẹ́tọ̀ọ́ láti kó ìran tó bá wù nílẹ̀ Nàìjíríà kó kó wọn wọ ìlú tó ń ṣàkóso lé lórí. Ẹ̀tọ́ ẹ̀ ni àbí? Ó ti ní tiwọn yàtọ̀, àwọn ilé ọmọlúàbí ni wọ́n. Ṣé ọmọlúàbí wà nù ran àwọn tá à ń sọ yìí? Ṣé ìran ọmọlúàbí kan a máa gbébọn kiri láì lóko ọdẹ? Ṣé ìran ọmọlúàbí kan a máa fẹran jẹ oko olóko tí ìṣòun ló gbin nǹkan síbẹ̀? Ṣé ìran ọmọlúàbí kan a máa fi àdá ṣá ọmọlàkejì? Ṣé ọmọlúàbí làwọn ará bíi ṣáà lè bá wọn gbé? Ṣáà jọra wa níbì kankan? Mo kí yẹn kú bẹ́ẹ̀ ṣe ń wò wá. Ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ ṣe tẹ́ ẹ báwọn èèyàn kẹ́dùn, bẹ́ẹ̀ sì ṣe péjọba ṣàkíyèsí, ṣùgbọ́n ẹ máa tètè sọ̀rọ̀, ẹ pẹ́ fún wa sà. Ẹ jẹ́ á rí yín wájú, ẹ má jẹ́ ó jẹ́ èyí tẹ́ ẹ sọ yìí, ó tún dìgbà míì tí mi ìbá tún ṣẹlẹ̀ kẹ́ ẹ tó sọ. Àìfẹ̀lẹ̀ kébò sí láìfẹ̀lẹ̀ jo tó ṣe bí ọ̀rọ̀ ẹ̀yin àgbàlagbà. Ẹran alukoro yín ẹ ní kó tiẹ̀ sọ̀rọ̀, kára ó tu aráàlú, kára ó tu ìran Yorùbá, kán ní a ti gbọ́rọ̀ lẹ́nu àwọn bàbá wa Afẹ́nifẹ́re. Ẹ má jẹ́ kó máa rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá ń sọ lórí pé ṣe pé ààrẹ Tinubu wọn àṣẹ wá àlọ́rọ̀ burúkú kan tá a fẹ́ sọ, wọ́n ń gbìyànjú lásìkò yìí. Àwa kàn ń sọ fẹ́yìn ni pé ẹ má jẹ́ ó jẹ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá máa sọ lórí òṣèlú ló máa dálé. Lórí ẹja sọ̀pọ́ọ̀tì ààrẹ Bọ́lá Tinubu, gbogbo ọ̀ràn ọmọ Yorùbá ṣe tán pẹ̀lú èyí tí wọ́n ti ń ṣe yìí, ká sọ pé mi ni mò ń sọ gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi. Ẹnu mo sì fi sọ ẹ̀rínú mi, ṣùgbọ́n mo fi ń sọ̀rọ̀ ni kó má dàbí pé ó wá polongo òṣèlú rárá o. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yín máa jẹ́ ìpolongo fún àwọn olóṣèlú nìkan. Bí ṣòro bá dé,
pàápàá tí ò tí ì délẹ̀ ìran Yorùbá, ẹ fojú làmẹ́ẹ̀ẹ́tọ́ wò ó, ẹ lo ojú inú àti ojú òde pé báwo ni ò ṣe ní dèràn wa. Ẹ pé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ṣàkíyèsí kó ní kálukú lọ sí ìletò àti ibi tó ti ń ṣe ọba ẹ̀ àtàwọn baálẹ̀, ẹ tètè wá measures tẹ́ máa fi ṣe òṣùwọ̀n lórí ọ̀rọ̀ ètò ààbò agbègbè kọ̀ọ̀kan. Ẹ má dúró dèjọba, ẹ̀yin bàbá wa Afẹ́nifẹ́re, ẹ jẹ́ ọ̀rẹ́ àwọn ọba yìí. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba nílùú ó yẹ kó ti yanjú ẹ̀ láàrin àwọn ọba kọ̀ọ̀kan. Àwọn ọba tó ń hùwà burúkú tẹ́ ẹ wà fún nìyẹn. Sàn láàrin Ajédémú ní pẹ̀kọ́rọ́ wá kábíyèsí tẹ́ ṣe yòókù díẹ̀ káàtó. Nígbà tírú yín bá wà tí àwọn rògbòdìyàn oríṣiríṣi ń ṣẹlẹ̀ tá a gbọ́ nǹkan kan ju ọ̀rọ̀ òṣèlú lọ. Ó wá jẹ́ pé gbà tí wọ́n wá pa àwọn forest guard nípínlẹ̀ Ọ̀yọ́ lẹ tó ń rí i pé kò dáa. Ẹ gbìyànjú, ọ̀rọ̀ gidi lẹ sọ o, ẹ pẹ́ fún wa. Bí mo ṣe sọ, ẹ tètè máa bọ́ síta. Bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ má tó dákẹ́, ẹ máa sọ̀rọ̀ lóòrèkóòrè, ẹ máa ṣí etí ìjọba. Ẹ má jẹ́ ó jẹ́ pé tí ìjọba bá ṣe tó bá dáa nìkan lẹ máa comment. Lílọ yín tẹ́ bá fẹ́ lọ rí àwọn ìjọba, ẹ jẹ́ kó máa jẹ́ ní tó máa ran ìran Yorùbá lọ́wọ́, torí abẹ́ ẹgbẹ́ ìran Yorùbá lẹ wà, torí gbogbo wa lẹ ṣe wà ń bẹ̀. A kí yín o, ẹ ní dààmú. Ṣeun Agboola lórúkọ tèmi, ìkànnì Jùgbà Màsàlẹ̀ tí ń wò wá. Bá a wí àkù, bá a wí ọ̀run là ń lọ. Bá a bá wí tí wọ́n bá pani, kẹ́ni tó pani àtẹni tó rán ni kí wọ́n pani kán mọ́ kú mọ́. Ayé là ṣe ká tó sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Bọ́run bá dé kò sẹ́ni tó máa lóhùn òru lọ, gbogbo wa la dágbádá kú. Ẹ já bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin bàbá màmá tẹ́ wà ńlẹ̀ Yorùbá, tẹ́ ẹ jẹ́ aṣíwájú ẹ̀yin ọba, ẹ̀yin tẹ́ ń ṣe dáadáa mọ́ra yín o. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan kákan jáyé káàkiri kò kan yín, Ọlọ́run ò ní jẹ́ kó gun kó yín, Ọlọ́run ò sì ní jẹ́ kómi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Àwọn eléyìí ọ̀ràn ọba kankan o, ọba bò. Àwọn ìpàdé ńgbà míì, ẹ ṣé mo dúpẹ́.